Eke hallelujah. Hallelujah. Ọmọ ìgbàlà ke hallelujah. Hallelujah. Ẹni tí ó fi yìn fún Olúwa lówùúrọ̀ yìí ke hallelujah. Hallelujah. Jehovah, Mímọ́. Jésù Kristi, Mímọ́. Michael mímọ́, Mímọ́. Bàbá wa tí ó lẹ́dàá wa, Kábíyèsí bàbá. àpáta ayérayé, Kábíyèsí. Ọlọ́run tí kò fi wálẹ̀, Kábíyèsí bàbá. Ọlọ́run tó pa wá mọ́. Kábíyèsí. Ògo ni fún orúkọ yín. Hallelujah. Ẹ gbọ́ ọpẹ́ wa, Àmín Jésù. ẹ gbà yín wa. Àmín Jésù. A ó máa gbé ọ̀gá Olúwa. Ṣolúwa. Ẹ ṣé Ọlọ́run tiwa, Àmín bàbá. Jésù Kristi Olúwa wa. Àmín. Mo kí àwọn ọmọ Ọlọ́run Great children of God. bí a kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí. Good morning once again. A dúpẹ́ fún Ọlọ́run tó ní kí a jí We lówùúrọ̀ yìí. appreciate God that has made us wake up this A sì morning. tẹ̀síwájú nínú ìpele ọdún àdúrà. We're moving forward in our festival of Apá prayers. kẹtàlá rẹ̀. Day 13. Mo sì pe àkọlé ohun tí ó bá yín sọ And lónìí. I tag the title of what I'm going to talk to you about this morning. Àwa yóò tẹ ọ̀tá wa mọ́lẹ̀. We shall trample upon our enemies. Àwa yóò tẹ ọ̀tá wa mọ́lẹ̀. We shall trample upon our enemies. Bíbélì ní inú orin Dáfídì The book of Psalm, ní orí kẹrìnlélógójì chapter 44, ẹsẹ̀ ìkarùn yẹn verse 5. ó wí pé nípasẹ̀ rẹ̀ lé àwa yóò bí àwọn ọ̀tá wa ṣubú. Through you, we will push our enemies down. Nípasẹ̀ orúkọ rẹ̀ Through your name, lé àwa yóò tẹ àwọn tí ó dìde sí wa mọ́lẹ̀. we will step upon those who rise up against Kí us. Olúwa kí ó gbọ́ àdúrà wa. May the Lord hear our prayers. Ọ̀rọ̀ Ọlọ́run leléyìí, This is the word of God, ògo Ọlọ́run yóò sì máa bá wa gbé. and the glory of the Lord shall be with us. Bàbá tí o bá rí àmì ṣe wá tẹ ọ̀tá rẹ mọ́lẹ̀. Daddy, if you can say amen, you will step upon your enemies. Màmá tí àmì rẹ bá gùnkè ó tẹ ọ̀tá rẹ mọ́lẹ̀. Mommy, you will trample upon your enemies. Gbogbo ìgaragara ọ̀tá nínú ayé rẹ yóò Every já threat sásán. of the enemies in your life shall come to fall, Nítorí pé ojú yóò tì abínúkú rẹ. because they shall be put to shame. Ọmọ Ọlọ́run ọ̀tá ò ro ire sí ni. Children of God, the enemies are not wishing you good. Gbogbo ìgbà ni ọ̀tá fi ń wá ìṣubú èmi àti rẹ. All times they are seeking for your downfall. Èrò ọ̀tá sì jẹ́ pé ó burú jù fún àwọn ènìyàn. And the thought of the enemies is very bad upon us. Mo fẹ́ bá ọ sọ̀rọ̀ kó gbọ́ àwọn èrò ọ̀tá nínú ayé rẹ. I want to talk to you about the will of the enemies for us. Èrò ọ̀tá ni láti ba ògo rẹ jẹ́. The will of the enemy is to destroy your glory. Èrò ọ̀tá ni láti jà wá lólè. The will of the enemy is to steal from you. Èrò ọ̀tá ni láti pa. The will of the enemy is to kill. Èrò ọ̀tá ni láti sọ ẹnìyẹn di ẹni tí wọ́n so mọ́lẹ̀. The will of the enemy is to tie you down. Èrò ọ̀tá ni láti kó wa lẹ́rú àti ẹrù. The will of the enemy is to enslave you. Èrò ọ̀tá ni láti yí ògo àwọn ọmọ Ọlọ́run padà sí ogun. The will of the enemy is to change the destiny of the children of God from good to bad. Èrò ọ̀tá ni láti tú ilé àti ìtíṣebi tó bá dùn láti túká. The will of the enemies is to destroy everywhere that is peaceful. Èrò ọ̀tá ni láti sọ ìtíṣe obìnrin tó wà nílé ọkọ tó ẹ̀ṣẹ̀ délé ọkọ di àgàn. The will of the enemy is to make every woman barren. Èrò ọ̀tá ni láti ṣe alátakò fún àwọn ọmọ Ọlọ́run. The will of the enemy is to become an antagonist to the children of God. Ó mà ṣe èrò ọ̀tá ni láti kẹ̀yìn ọkọ àti aya sí ara wọn. The will of the enemy is to make husband and wife rivals. Èrò ọ̀tá ni láti sọ ẹkún láti mú kó fi pààrọ̀ ẹ̀rín nínú ilé àwọn onígbàgbọ́. The will of the enemy is to make the believers weep instead of laughing. Èrò ọ̀tá ni láti dá àìsàn sínú ayé àwọn ọmọ Ọlọ́run. The will of the enemies is to put sickness in the lives of the Christians. Èrò ọ̀tá ni láti fi àlá burúkú ja àwọn ọmọ Ọlọ́run lólè. The will of the enemy is to steal from the believers through their dreams. Ọmọ Ọlọ́run èrò ọ̀tá ni pé fún yìí tí ń ṣe ìránṣẹ́bìnrin ìránṣẹ́kùnrin tó yẹ kó fẹ́ kọ láti jẹ́ pé kó wà láì lọ́kọ àtaya. The will of the enemy is to make everyone who is ripe for marriage not to get married. Èrò ọ̀tá ni láti sọ ibi òwò ènìyàn di ìtíṣe ahoro. The will of the enemy is to turn your business venture into an empty place, Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. and so on. Ṣùgbọ́n gbọ́ mi láàárọ̀ yìí ọmọ But Ọlọ́run. listen to me this morning. Mo fẹ́ kó o ṣe àwọn nǹkan kan báyìí. I want you to do these things, Wàá sì rí i pé ìtíṣe èrò ọ̀tá yẹn yóò já sásán nínú and ayé. you will see that the will of the enemies will come to void upon Wàá your sá life. fún ẹ̀ṣẹ̀ ní gbogbo ọ̀nà. Flee away from sin. Sá fún ẹ̀ṣẹ̀ ní gbogbo ọ̀nà. Flee from every appearances of sin. Gba Ọlọ́run gbọ́ àti ọ̀rọ̀ Ọlọ́run. Believe in God and His word. Máa gbàdúrà. Pray. Èyí tó múná gidigidi. Pray fervently. Máa fi gbogbo ọjọ́ ayé rẹ má fi jẹun.
Do not continue to eat all the days of your life. Ìdájú pé kó máa wà nínú àwẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. That means you need to fast sometimes. Ọmọ Ọlọ́run, Children of God, má ṣe jẹ́ kí oorun sísùn rẹ kó pọ̀ jù. do not allow your sleeping to be so much. Máa dìde ní ọ̀gànjọ́ òru Rise up at night fún àwọn àdúrà tí kò kú. for prayers that are not dead. Nítorí pé ọ̀pọ̀ àdúrà ti kú o. Because a lot of prayers are dead. Nígbà tí àwọn ẹni tó ń gba àdúrà sì wà láyé, While the prayer warriors are still alive, àwọn àdúrà wọn ti kú. their prayers are dead. Máa ṣe àánú fún àwọn aláìní. Be merciful to the less privileged. Má ṣe hùwà ibi sí ẹnikẹ́ni. Do not portray bad attitude to people. Jẹ́ olóòótọ́ ènìyàn. Be an honest Kí o individual sì máa fi gbogbo ọjọ́ ayé rẹ nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ Ọlọ́run àti ọ̀rọ̀ rẹ̀. and be the lover of God's word at all times. Bíbélì sọ gẹ́gẹ́ bí a ṣe kà á yẹn. The Bible has said, as we have read, Ó ní nípasẹ̀ Olúwa Ọlọ́run wa, He said, through our Lord, our God, àwa yóò bi àwọn ọ̀tá wa we ṣubú. will push down our enemies. Nípasẹ̀ orúkọ Ọlọ́run, And through His name, Ọlọ́run á tóbi jù. the great God, Ìbẹ̀rẹ̀ àti òpin. the beginning and the end, Kìnìún ẹ̀yà Júdà. the Lion of the tribe of Judah, Ẹ̀kẹrin nínú iná ìléru. the fourth in the fiery furnace, Ọlọ́run òtítọ́. the truthful God, Gbogbo ìdílé Jésè. the only one of the tribe of Jesse, Ọkùnrin ogun. the mighty man of battle, Kìnìún ẹ̀yà the Júdà. Lion of the tribe of Judah, Àìkú àìṣá. the one that does not die, Àìdíbàjẹ́. the one that never gets rotten, Ọlọ́run Ábúráhámù. the God of Abraham, Ọlọ́run Ísákì. the God of Isaac, Ọlọ́run Jákọ́bù. and the God of Jacob. Nípasẹ̀ rẹ̀, Through Him, a ó tẹ àwọn ọ̀tá wa we mọ́lẹ̀. will step upon our enemies. Nípasẹ̀ rẹ̀, Through Him, a ó tẹ àwọn ọ̀tá wa we will mọ́lẹ̀. step upon our Mo enemies. gbàdúrà fún yín tí ṣe tí tó ń gbọ́ mi I báyìí. pray for everyone Ní listening. gbogbo ibi tí ì ti ń ṣe ọ̀tá ti ń gbéraga sí ọ, In any way the enemies are threatening you, ìwọ yóò tẹ̀ wọ́n mọ́lẹ̀. you shall step Wàá upon sì them, borí ọ̀tá rẹ̀. and you will be victorious. Mo ní o borí ọ̀tá You'll rẹ̀. be victorious over your Àwọn enemies. yóò tẹ àwọn ọ̀tá tó You dìde will sí wa mọ́lẹ̀. trample upon your enemies. Hallelujah fún olùgbèjà àwọn àyànfẹ́ rẹ̀. Hallelujah to the Lord our victorious. Bíbélì náà tún sọ nínú ìwé Lúùkù The Bible said in the book of Luke, orí kẹwàá chapter 10, ẹsẹ̀ ìkọkàndínlógún. verse 19. Ó wí pé kíyèsí, Behold, èmi fún yín ní àṣẹ I give you the authority láti tẹ ejò to trample upon àti serpents àkékè mọ́lẹ̀ and scorpions, àti lórí ohun gbogbo agbára ọ̀tá. and all over the power of the Kò sì enemy, sí ohun kan and nothing èyí bí ó ti wù kí ó ṣe shall by enemies tí ó pa yín lára. hurt you. Ọlọ́run ló fún wa ní agbára. The Lord has given us power. Gbọ́ ọmọ Ọlọ́run ṣàmì, wàá tẹ ọ̀tá rẹ You mọ́lẹ̀. shall trample upon your enemies. Nínú oṣù yìí, In this month, ọ̀tá rẹ wàá tẹ̀ mọ́lẹ̀. you shall trample upon your Olúwa ló enemies. fún wa ní agbára. The Lord has given us the Ó power, sì tẹ ọ̀tá rẹ and mọ́lẹ̀. you shall trample upon your Kò sí enemies. ohun gbogbo tí ọ̀tá lè ṣe nítorí tiẹ̀. There's nothing that the enemy could Bí raise rẹ up bá against jẹ́ you. ọmọ Ọlọ́run pàtàkì, If you are a true tí believer, rẹ bá gba Ọlọ́run gbọ́, if you believe in tí rẹ God, bá sì fẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, and you love the word of tí wọ́n God, bá ṣe rere fún ènìyàn, if you do good to your fellow tí wọ́n man, sì jẹ́ pé ní ojoojúmọ́ ni ó ń de àmùrè àdúrà àti àwẹ̀, and every day you gather yourself with prayer and fasting, wàá borí ọ̀tá ayé you'll be rẹ̀. victorious over Wọ́n your yóò enemies. pàṣẹ fún òkè yìí pé ṣí, You shall command this mountain, rise, òkè náà yóò sì ṣídìí. and it shall rise from its position, Nítorí pé o gba Ọlọ́run gbọ́, because you believe in your nítorí God, pé ìwọ jẹ́ ọmọ Ọlọ́run pàtàkì, because you are a true believer of yóò God. dára fún ọ. It shall be well Mo with fẹ́ you. kó sáré jẹ́ ká gba àwọn àdúrà yìí. I want you to quickly join me in this prayer. Àdúrà àkọ́kọ́ rèé. The first prayer is this. Mo fẹ́ kó lanu kó gbà I á. want you to open your mouth and pray. Ọ̀tá ìlọsíwájú mi The enemy of my progress yóò ṣubú nínú ọdún yìí. shall fall this year. Pariwo gba àdúrà Open your náà. mouth and pray. Jehovah, Jehovah, Jésù Kristi, Jesus Christ, Michael Holy mímọ́, Michael, ọ̀tá ìlọsíwájú mi the enemies of my yóò progress ṣubú nínú ọdún shall yìí. fall in this Yóò year. ṣubú, Shall fall. yóò ṣubú. Shall fall. Ọ̀tá ìlọsíwájú The mi enemies of my yóò progress ṣubú nínú shall ọdún fall in yìí. this year. Ọ̀tá ìlọsíwájú mi The enemies of my yóò progress ṣubú nínú ọdún shall yìí. fall in this Yóò year. ṣubú nínú Shall ọdún fall in yìí. this Yóò year. ṣubú nínú Shall ọ̀sẹ̀ fall yìí. this week. Jésù Olúwa wa. In Jesus' name we pray. Àdúrà kejì The lélẹ́yìí. second prayer is Wàá this. tún pariwo gbà You á. open your mouth and Wà ní pray. gbogbo agbára Every powers tí ó ń dáná ogun nítorí tèmi. that is lighting up for war in my life, Ẹ ṣubú sínú iná náà. fall into those fire. Gbogbo agbára Every tó ń power dáná ogun nítorí that tèmi. is lighting up for Ẹ war ṣubú sínú iná in ogun my náà. life, fall Ẹ into those fire. Ẹ ṣubú sínú iná ogun Fall náà. into those fire. Gbogbo agbára Every tó ń power dáná ogun that is lighting up nítorí for war tèmi. for Ẹ me, ṣubú sínú iná fall ogun into náà. those Ó yá fire.
pariwo sọ́dẹ̀ àdúrà. Open your mouth and pray. Jehovah. Jehovah. Jésù Jesus Kristi. Christ. Michael Holy mímọ́. Michael. Gbogbo agbára Every tó power ń dáná ogun that is lighting up nítorí for war. tèmi, It for my life. nítorí ẹbí mi, For my nítorí family's aya sake. mi, For my wife's nítorí sake. ọmọ mi, For my children's ẹ sake. ṣubú sínú iná ogun Fall náà. into those Ẹ fire. ṣubú, Fall into ẹ those ṣubú, fire. Fall. ẹ ṣubú, Fall. ẹ ṣubú, Fall. ẹ ṣubú sínú iná ogun Fall náà. into those fire. Jésù Olúwa wa. In Jesus' name we pray. Àdúrà ìkẹta This is rèé. the third prayer. Wà wípé ẹ̀dá alààyè Every living being tí ó bá ń pe ogun that is calling up for war nítorí mi for my sake yóò rí ìkọlù ogun Olúwa. shall be faced by the Lord. Ẹ̀dá alààyè kan Every power, every living tí ó being bá ń pe ogun that is calling up for war nítorí mi for my sake yóò rí ìkọlù ogun Olúwa. shall witness the war of God. Ó yá pariwo sọ́dẹ̀ àdúrà. Open your mouth and pray. Jehovah. Jehovah. Jésù Kristi. Jesus Christ. Michael Holy mímọ́. Michael. Ẹ̀dá alààyè Every living being èyíkéyìí tí ó bá ń pe ogun that is calling up for war nítorí mi because of my yóò rí sake ìkọlù ogun Olúwa. shall witness the war of Yóò God. rí ìkọlù Shall ogun Olúwa. witness the war of Ẹ̀dá God. alààyè Every living tí ó bá being ń pe ogun that is calling up for war nítorí mi for my sake yóò rí ìkọlù ogun shall Olúwa. witness the war of Yóò God. rí, Shall witness the yóò war of rí, God. Shall yóò witness rí the war of ìkọlù God. ogun Olúwa. Shall witness the war of God. Jésù Olúwa wa. In Jesus' name. Gba àdúrà kẹrin Fourth báyìí. prayer is this. Ó ní nípasẹ̀ Olúwa Through God, Ọlọ́run my Lord, ọba ògo, the God of èmi glory, yóò tẹ ogun alénimápadà mọ́lẹ̀. I will trample upon my stubborn walls. Nípasẹ̀ Olúwa Ọlọ́run Through the Lord my God, ọ̀gá ògo, the God èmi of àti glory, ìdílé mi, I and my family, èmi àti àwọn ọmọ ìjọ I mi, and my children, my a ó church tẹ members, ogun alénimápadà mọ́lẹ̀. will step upon every stubborn battles. Ó yá pariwo sọ́dẹ̀ àdúrà. Open your mouth and pray. Jehovah, Jehovah, Jésù Kristi, Jesus Christ, Michael Holy mímọ́, Michael, Ọlọ́run ìyanu, the God of wonders, Ọlọ́run ògo, the God of glory. èmi yóò tẹ ogun alénimápadà mọ́lẹ̀. I will step upon every stubborn Nípasẹ̀ Olúwa battle. Ọlọ́run ọ̀gá ògo, Through you, my God, èmi yóò tẹ ogun alénimápadà I mọ́lẹ̀. will step upon Mo tẹ every ogun náà battle. mọ́lẹ̀. I step A ó on tẹ̀ them. ẹ́ mọ́lẹ̀. We shall step on A ó them. tẹ̀ ẹ́ We mọ́lẹ̀. shall step on A them. ó tẹ̀ ẹ́ We mọ́lẹ̀. shall step on A ó them. tẹ̀ ẹ́ We mọ́lẹ̀. shall step on them. Nípasẹ̀ Olúwa Ọlọ́run ọ̀gá ògo, Through the Lord, God of èmi yóò glory, tẹ ogun alénimápadà I will mọ́lẹ̀. step upon every battle, Jésù stubborn battles. Olúwa In wa. Jesus' name we have prayed. Àdúrà ìkarùn-ún The rèé. fifth prayer is Mo this. fẹ́ kó o tún gbóhùn àdúrà I sókè. want you to open up and Mo pray. fẹ́ kó o pariwo. I want you to open your mouth Sọ and pé shout. àti ọwọ́, My hands àti ọwọ́, and my hands àti ahọ́n, and my lips àti ojú and my eyes tó dìde sí mi that has risen up against fún me ìpalára mi, from to hurt me, èmi yóò tẹ̀ wọ́n mọ́lẹ̀ nínú I oṣù. shall step on them this Sọ time. pé ọwọ́, The hands, sọ pé ahọ́n the tongue, àti ojú and the eyes tó dìde sí mi that is lifted up fún ìpalára mi, against me, èmi yóò tẹ̀ wọ́n mọ́lẹ̀ nínú I shall oṣù. step upon them this Pariwo month. sọ́dẹ̀ àdúrà. Open your mouth and pray. Jehovah, Jehovah, Jésù Kristi, Jesus Christ, Michael Holy mímọ́, Michael, ọwọ́, hands, every ahọ́n hand, every tongue, àti ojú every eye tí ó dìde sí that mi is lifted up fún ìpalára mi, against me, èmi yóò tẹ̀ wọ́n I mọ́lẹ̀ shall step upon nínú them oṣù yìí. in this month. Mo tẹ̀ wọ́n I mọ́lẹ̀, shall trample mo upon tẹ̀ them. wọ́n I mọ́lẹ̀ shall trample upon àti them. ọwọ́ Every hand, àti ahọ́n every tongue, àti ojú every eye tí ó dìde sí mi that is fún risen ìpalára against mi, me, for against me, èmi yóò tẹ̀ wọ́n I mọ́lẹ̀ shall trample upon nínú them. oṣù yìí. In this Mo month, tẹ̀ wọ́n mọ́lẹ̀, I shall trample mo upon tẹ̀ them. wọ́n mọ́lẹ̀, I shall trample mo upon tẹ̀ them. wọ́n mọ́lẹ̀, I shall trample mo upon tẹ̀ them. wọ́n mọ́lẹ̀, I shall trample mo upon tẹ̀ them. wọ́n mọ́lẹ̀, I shall trample mo upon tẹ̀ them. wọ́n mọ́lẹ̀ I shall trample nínú upon them. oṣù In yìí. this month, Mo tẹ̀ wọ́n mọ́lẹ̀. I shall trample upon Jésù them. Olúwa wa. In Jesus' name. Mo fẹ́ kó tún gba eléyìí You want you to open your mouth lànà and kó pray. gbà á Open your mouth and nítorí pray. pé Olúwa wà lẹ́yìn mi Because the Lord is with me bí akọni ẹlẹ́rù. as a warrior, Èmi yóò tẹ àwọn abínúkù mi mọ́lẹ̀. I will trample upon all my Ó yá pariwo enemies. sọ́dẹ̀ àdúrà. Open your mouth and Nítorí pray. pé Olúwa wà pẹ̀lú Because the mi. Lord is with me. Nítorí pé bí Olúwa wà pẹ̀lú mi Because the Lord is with me. bí akọni ẹlẹ́rù. As a great warrior, Èmi yóò tẹ àwọn abínúkù mi I will mọ́lẹ̀. trample upon my Mo enemies. tẹ̀ wọ́n mọ́lẹ̀. I will trample Mo upon them. máa tẹ̀ wọ́n I will mọ́lẹ̀. trample Bó upon tilẹ̀ them. wù kí wọ́n ṣe tó. No matter how loud they Ọlọ́run try, Jehovah yóò fún mi ní the agbára Lord shall grant me láti power tẹ̀ wọ́n mọ́lẹ̀. to trample upon them. Nítorí pé Olúwa wà pẹ̀lú mi. Because the Lord is with me. Olúwa sì wà lẹ́yìn mi. And the Lord Bí akọni ẹlẹ́rù. as a great Èmi yóò warrior, tẹ àwọn abínúkù mi I will mọ́lẹ̀. trample upon Wọ́n my tẹ̀ wọ́n enemies. mọ́lẹ̀. I will trample Wọ́n tẹ̀ upon wọ́n them. mọ́lẹ̀. I will trample Wọ́n tẹ̀ upon wọ́n them. mọ́lẹ̀. I will trample Jésù upon them. Olúwa wa. In Jesus' name. Gbàdúrà ìkeje. The seventh Ó prayer sọ is pé ẹ̀mí mímọ́ o. Holy Spirit, Ràn mí lọ́wọ́ help me láti borí ọ̀tá to overcome the tí kì í enemies, gbọ́ tí kì í gba ayé mi. to overcome the stubborn enemies in my Ẹ̀mí life. mímọ́ o. Holy Spirit, Ràn mí lọ́wọ́ help me láti borí ọ̀tá to conquer every
every enemies tí kì í gbọ́ that are stubborn, tí kì í gbà that would not succumb nínú ayé in mi. my life. Pariwo Jehovah kó sọ dáadúrà. Open your mouth and pray. Jehovah Jésù Kristi Jesus Christ, Michael Holy mímọ́ Michael, Olúwa o O Lord, ẹ̀mí mímọ́ o Holy Spirit, ràn mí lọ́wọ́ help me láti borí ọ̀tá to conquer every tí kì í enemy gbọ́ that are very tí kì í stubborn, gbà that would not succumb nínú ayé in mi. my life. Olúwa O Lord, ràn mí help lọ́wọ́ me láti borí ọ̀tá to overcome tí kì every í gbọ́ enemy tí kì í gbà that are very nínú stubborn ayé mi o. in my life. Ẹ̀mí mímọ́ o Holy Spirit, ràn mí lọ́wọ́ help me láti borí ọ̀tá to overcome tí every kì í gbọ́ tí enemy kì í gbà that are very nínú stubborn ayé mi. in my life. Wàá borí ọ̀tá. You will overcome your Mo ní enemies. wàá borí You ọ̀tá. will overcome your Wàá enemies. tẹ abínúkú rẹ You will mọ́lẹ̀. overcome your foes. Wàá tẹ àwọn abínúkú You rẹ will mọ́lẹ̀. overcome your foes. Nínú oṣù yìí In this month, yóò dára it fún shall be well ọ. with you. Agbára ọ̀run yóò gbé ọrú. The power of the Lord shall Ìyanu uphold yóò you, ṣẹlẹ̀. and wonders shall happen. Ojú kì yóò pọ́n ọ. You shall not be afflicted. Ojú kì yóò ti ilé rẹ. You shall not be Ojú disgraced. kì yóò ti iṣẹ́ rẹ. Your job shall not Ọkàn be ẹ yóò disgraced. balẹ̀. You shall be at peace. Ìmọ́lẹ̀ ọ̀run yóò bù The jáde. light of the Lord shall shine Àánú upon Ọlọ́run you. wá ọ rí. The mercy of the Lord shall Ṣàmì locate bí you. ọmọ Ọlọ́run. Oh, say amen like a child of Àánú God. Ọlọ́run yóò wá ọ The rí. mercy of the Lord shall locate Ojú ò ní you. pọ́n ẹ You mọ́. shall not be O ò ní afflicted. sọkún You mọ́. shall not weep Gbogbo anymore. ibikíbi tí ọ̀tá lè gbà In any ways the enemy is láti trying pa ọ́ lẹ́kún, to make you weep, ìwọ yóò tẹ̀ wọ́n you mọ́lẹ̀. shall step upon Yóò sì them, dára fún and ọ. it shall be well with Bẹ́ẹ̀ you. ni yóò sì rí. So shall it be. Ó tiẹ̀ sí rí bẹ́ẹ̀. It's already so. Jésù Olúwa wa. In Jesus' Kí name. hallelujah méje sí Olúwa. Hallelujah, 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 hallelujah. Ìwọ yóò tẹ ọ̀tá rẹ mọ́lẹ̀.